ni oruko Jesu ni oruko Jesu Oluwa bi a tin lo sinu oro yin lekan si loni Oluwa wa ba wa lo agbara emi mo Oluwa tu jade e fi ti oro na leyin e je ki o gba iru omo Adamu la sinu ijoba yin ni oruko Jesu ni mo gbadura ami loni a o tesi waju ninu eko ti an kobo lori akori obinrin onisun eje gege bi mo ti so tele aisan isun eje Timba obinrin yija o ti ba ja fun odun meji la gbako o ti di ohun itiju o ti damu re lopo lopo o si ti di ohun tin ti loju ni tori pe aisan re nti loju ni o se wa sodo Jesu ti ko si le so ti ko si le fenu so ohun tin se ohun ti o fe yo wole ko gba iwosan ko si rora yogulagula ko sa lo kuro nibe gege bi ofin awon ju aisan isun eje o je aisan tin so ni di alaimo iyen ni wipe obinrin yi ti wa ni ipo alaimo fun odun mejila gbako jije eni aimo fun odun mejila yi ti wa bo si oro itiju o ti di ohun tin ti loju iberu ti o doju ko okan re ni wipe se bi owo se wa titi di ojo iku ohun re nitori pe ni akoko yen lowo lowo ko si enikeni ti o le ran lowo nipa aisan re e je ki a lo si iwe lefitiku ori 15:20 a o ka ese 15:30 titi lo de ese 17:30 o ka bayi pe ati bi obinrin kan ba ni isun eje ni ojo pupo le igba iyasapa kan re tabi bi o ba si sun rekoja igba iyasapa kan re gbogbo ojo isun aima re yo si ri bi ojo iyasapa kan re o je alaimo gbogbo ake ti o dubule le ni gbogbo ojo isun re ki o si je fun bi akete iyasapa kan re ati ohunkohun ti o joko le ki o je aimo bi aimo iyasapa kan re ati enikeni ti o ba fara kan nkan won ni ki o je alaimo ki o si fo aso re ki o si we ara re ninu omi ki o si je alaimo titi di asale ti o ba se akiyesi gbogbo ofin jije alaimo yi wa ri wipe ki eniyan ki o wa ninu iru ipo yi fun odun mejila gbako ki se idamu kekere oro yi si ti di itiju nla fun arabinrin yi nitori pe oro yi ti bo si itiju ni obinrin yi ko se le lanu ki o ma so isoro re fun Jesu ni gbangba loju gbogbo awon eniyan tin be nibe nitori na lo se fe yogulagula wole ko gba iwosan ko si yogulagula ko sa lo sugbon emi mo ko gba laye lati gbe ise iyanu yen lo lai jeri re boya iwo na ni isoro ninu aye re to ti bo si oro itiju to ti da olamu fun ojo pipe to si nti o loju ranti wipe Jesu ti o gba obinrin onisun ejela kuro ninu oro idamu ati itiju re o si wa laye sibe yo gba iwo na la loni boya aisan kan lo nse iwo na to si nti o loju boya ailowo lowo lo ti bo si odi ninu aye re to si nti o loju boya isoro miran ni to si ti fa itiju ohunkohun yo wu ko le je ni igbagbo ninu Jesu yo gba ola kuro ninu ohun gbogbo ti o n doju ti o obinrin onisun eje o gbekele olorun o gba olorun gbo lati mu gbogbo itiju aye re kuro bi iwo na ba se be loni olorun yo da olohun yo si mu ohun gbogbo ti o n doju ti o yo mu wa kuro ninu aye re olorun alaye ti o mu obinrin onisun eje yo ayo isegun lori gbogbo awon kan tin doju ti yo se be fun iwo na yo mu oyo ayo isegun lori gbogbo idoju ti tin doju ko aye re lati se yi ohun akoko ti o gbodo mo ki o si mo daju ni wipe ki se ife olorun fun o lati wa ninu idoju ti olorun fe mu idoju ti kuro ninu aye re o si fe se aye re logo je ki o ye ope olorun ti fun o ni awon ileri ninu bibeli wipe oju ko ni ti o ohun ti olorun si reti ki o se ni wipe ki o fi igbagbo nla gba awon ileri won yi gbo ki o fi igbagbo din won mu sinsin ki o si fi agbara igbagbo nla igbagbo ti ki rewesi ki o fi fa agbara olorun so kale sinu aye re lati fun o ni isegun ti o pe e je ki a lo wo iwe woli aisaya ori adota ese ikeje o ka bayi pe nitori oluwa jehova yo ran mi lowo nitori na emi ki yo damu nitori na ni mo se gbe oju mi ro bi okuta lile emi si mo pe oju ki yo ti mi ileri olorun fun o ni yi arakunrin arabinrin oluwa ni oju koni ti o ife olorun fun o ni yi ife olorun ni yi fun gbogbo awon eni majemu olorun eyi ti iwo je okan
ninu won boya iwo ti le nwi ni tire pe iwo ki se christiani o ki se eni majemu olorun je ki o yo pe ilekun sisi sile wa fun o ilekun sisi sile wa fun o lati wole lati di eni majemu olorun loni ohun ti o ni lati se ni ki o ko ese re sile ki o ronu pe wada ki o si gba jesu sinu aye re gege bi olugbala re ati oluwa aye re gba jesu sinu aye re loni je ki olorun jehovah ki o je olorun re olorun tin mu itiju kuro olorun tin fi ina down bi aba kepe eje ki a lo si iwe woli Isaiah ori kanin le ni adota ese kerin o ka bayi pe ma beru nitori ojo ki yo ti o be ni ki o ma se damu nitori a ki yo doju ti o nitori iwa o gbagbe itiju igba iwe re iwo ki yo si ranti egan iwa opo re mo eyi je oro idaniloju lati odo Olorun wa pe oju koni ti o oju se tire ni lati gbagbo lati fi gbagbo di mu sinsin yo si wa si muse ninu aye re eje ki a lo si iwe woli Isaiah ori karun din ni adota ese keta din ni ogun o ka bayi pe sugbon a o fi igbala aini pekun gba Israeli la ninu Oluwa oju ki yo tiyin be ni e ki yo damu titi aye aini pekun bi o tile je pe Israeli ni ese iwe mayi daruko re sugbon ileri yi wa fun gbogbo eni majemu Olorun ki se fun Israeli nikan o wa fun ire emi gbogbo eni ti se ti Olorun ni o wa fun sugbon ona ti o gba firi igba ki o wa si muse ninu aye re ni wipe ki o fi gbagbo di mu sinsin bayi e je ki a lo si iwe woli Isaiah ori kokan din ni adota ese keta le ni ogun ti o ka bayi pe awon oba yo je baba olutoju re awon ayaba won yo si je iya olutoju re ni idoju bole ni won o ma teriba fun o won o si la eruko ese re iwo o si mo pe emi ni Oluwa nitori ojo ki yo ti awon ti o ba duro de mi ese iwe mi mayi so wipe awon ti o ba duro de Oluwa ko ni gbere itiju ti o ba fi igbagbo duro lori oro Olorun Oluwa yo da si oro re yo mu itiju kuro ninu aye re yo si gbe oleke yo si se ologo eje ki a lo ka orin Dafidi ori keta din ni ogoji ese kokan din ni ogun o wipe ojo ki yo ti won ni igba ibi ati ni ojo iyan a o te won Olorun ese iwe mi mayi mu da oloju wipe bi igba ibi ti le de to je pe igba idamu fun gbogbo eniyan o mu da oloju wipe iwo ti o je ti Olorun oju koni ti oba kana Oluwa yo mu itiju kuro ninu aye re ohunkohun ti o ba mu itiju de ba o iba je nitori pe akoko ibi ni tabi akoko iyan tabi ohun miran Oluwa yo mu kuro ninu aye re yo si se ologo kiki ki o sa ti ni igbagbo ki Oluwa ki o ba le da si oro re lai si igbagbo ko se ni to le ri nkan kan gba lowo Olorun boya okan re nso wipe gbogbo awon ese iwe mawon yi majemu lai lai ni won wa bayi e je ki a lo wo majemu tuntun ki a ri pe nkan kan na ni ohun wi e je ki a lo wo iwe Romu ori kesan ese keta le ni ogbon ti o wipe gege bi ati ko pe kiyesi mo gbe okuta ikose ati apata idigbolu kale ni Sioni enikeni ti o ba si gbagbo oju ki yo ti apata ti o nso nipa re yi ni Kristi yani pe to ba ni gbagbo ninu Kristi Olorun yo da si oro re yo mu itiju kuro ninu aye re yo gbe oleke yo se ologo bayi e je ki a lo ka Romu ori kewa ese ikokanla ti o wipe nitori iwe mimo wipe enikeni ti o ba gbagbo oju ki yo ti idaniloju iwe mimo fun o ni yi ni wipe ti o ba gba Jesu gbo ti o si fi igbagbo kepe oju koni ti o eni pe adura igbagbo ti o ba gba yo mu ki Oluwa da si oro re yo si gbe oleke igbese ti o tele ti o gbadọ gbe ni pe o gbadọ kepe Oluwa pelu igbagbo lati mu itiju kuro ninu aye re ko to lati so pe mo gbagbo sugbon o gbadọ fi igbagbo yi han nipa gbigba adura igbagbo si Olorun ki o mu itiju kuro ninu aye re okan lara awon ilana ti Oluwa fi n ba eniyan lo ni wipe bere a o si fi fun o ti o ko ba bere o fe ki Olorun ko da si niyan nitori na o gbadọ kepe Olorun pelu igbagbo ohun ti o se pataki julo ninu aye wa ti se igbala ayeraye iyen gan ki dede sele ayafi eni ti o ba bere re lowo Olorun na ni ma n ri igba nitori na o gbadọ gba adura igbagbo si Olorun yo si da Olorun e je ki a lo si ihinrere Johanu ori kerin din ni ogun ese kerin le ni ogun ti o wipe titi di isisiyi e ko ti ibere ohunkohun ni oruko mi e bere e o si rigba ki ayo yin ki o le kun ibe ti a kayi fi han kedere wipe Olorun fe ki ayo re ki o kun sugbon ni o gbadọ bere pelu igbagbo Oluwa yo si so ayo re di kikun yo mu itiju kuro ninu aye re ibaje nipa eto isuna owo ni tabi nipa ilera ni tabi igbesi aye mi re ni tabi
eto igbeyawo re ni tabi onko omiran o ni bere a o si da olohun ki ayo re ki o le di kikun bayi eje ki a lo si orin dafidi ori 35 ese ikini ati ekeji ti o wi pe oluwa iwo ni mo gbe okan mi soke si olorun mi emi gbekele o ma se je ki oju ki o ti mi ma se je ki awon ota mi ki o yo mi ibi ti akayi je okan lara awon adura ti dafidi gba si olorun oluwa si da lohun o si gbe eleke gbogbo awon ota re baka na ni fun ire loni ti o ba kepe olorun pelu igbagbo oluwa yo fi agbara da si oro re yo si gbe eleke gbogbo ota yo si mu itiju kuro ninu aye re eje ki a lo worin dafidi kana ori 35 ese 20 ti o wi pe pa okan mi mo ki o si gba mi ma se je ki oju ki o ti mi nitori mo gbe kemi le o oluwa Dafidi lohun nigba ti o kepe bakana ti iwo ba kepe oluwa loni oluwa ti ki se oju saju enikeni yo da iwo na lohun yo si mu itiju kuro nu aye re yo si mu ki aye re ki o rewa elomiran ti o ba ni damu yo ma sunkun yo ma kigbe gbola awon won yi ki se adura o ti olorun bere lowo re ni adura igbagbo gba adura igbagbo si olorun yo si da olohun adura ni mu ki olorun ki o da soro eni ki se ko kan ma sokun tabi ki o kan ma kigbe adura igbagbo ni olorun bere ki se kun ki se igbe eje ki a lo si orin dafidi ori kokan le ni 30 ese 17 ti o wi pe ma se je ki oju ki o ti mi oluwa nitori ti emi n kepe o eniyan buburu ni ki oju ki o ti awon ni ki amudake ni isaoku eke haleluya kepe oluwa pelu igbagbo yo si da olohun yo mu itiju kuro nu aye re yo mu gbogbo eru kuro yo si fi ewa ropo won eyi je lara ise iranse kristi ninu aye wa lati fi ewa ropo eru ninu aye wa je ki a lo si iwe woli isaya ori kokan le ni 60 a o ka ese kini titi lo de iketa emi oluwa jehovah nbe lara mi nitori o ti fi ami ororo yan mi lati waasu irere fun awon otoshi o ti ran mi lati se awotan awon onirobi nuje okan lati kede idasile fun awon igbekun ati isisile tubu fun awon onde lati kede odun itewogba oluwa ati ojo esan olorun wa lati tu gbogbo awon tin gba awe ninu lati yan fun awon tin sofo fun sioni lati fi oso fun won nipo eru ororo ayo nipo ofo aso iyin nipo emi ibanuje ki a le pe won ni igi ododo ogbin oluwa ki a le yin logo ti akiyesi ese keta nibe oni oluwa fe fi oso ewa ki o fi ropo eru ninu aye re o fe se leyi ninu gbogbo ipele aye re ninu eto osuna owo re ninu ilera agwara re ninu on gbogbo ti o kan o sugbon o gbodo fi igbagbo kepe ki o to le se be ohun iketa ti o kan ti o gbodo se ni wipe o gbodo gbe igbese igbagbo obinrin onisun eje yi o gbe igbese igbagbo o nawo re o fowo kan aso jesu a si mu larada logan lese kese ati titi lai bakana iwo na gbodo gbe igbese igbagbo ti o ba adura ti o n gba mu oluwa yo si da olohun yo si mu itiju kuro nu aye re yo fi ewa ati oso ropo eru ninu aye re yo si se ologo a o danu duro nihin fun ti oni oluwa ebominrin oro na ninu okan gbogbo olugbo eje ki o gba okan wa la sinu ijoba yin loni ati lai lai ani titi lai lai ni oruko Jesu ni mo gbadura ami ati ami amu oro ye yi ton iwa lati enu iranse olorun oluwa ba mi se akinduro ti ijo alayo isegun ti Jesu Kristi ni number 66 opopona maruse ti eko si abekuta abekoko ifo ipinle ogun orilede nigeria fun iranlowo si ninu igbesi aye kristeni ranse si wa ni 0055016597 0055016597 nipasẹ sms tabi whatsapp tabi ki o fi email ranse si oluwabamiseakinduro@gmail.com oluwabamiseakinduro@gmail.com bakan na o le pe awon number wonyi 0038424075 0038424075 0036954678 0036954678 a o fi iwasu yi ranse si olofe nipas whatsapp tabi email ti o ba beere fun ma darapo mo wa fun oro iye yi ni ojo ose kan na ni akoko kan na ni gbogbo ose agogo mesan ni a bere isin owuro sunday afi ti fe pe o lati darapo mo wa Jesu Kristi ni oluwa ami ati ami